ọ̀rẹ́ mi, ó wá ní ìwọ làmọ̀ tó rán mi sí lónìí. Ikú kọ́ ló kàn lọ́rọ̀ rẹ o. Bẹ́ẹ̀ ni, bígbà bá ń gbani wọ́n ní a máa rọ́jú nítorí pé ìgbà ń padà bọ̀ tí ó gbani. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní ẹni tí ò kú ló ní ilé kan òkè ọ̀hún. Ẹni tí ó sì ròyìn ogun, mo sọ níjọ́òní, mo ní kò ní kú sógun. Bẹ́ẹ̀ ni, ẹni tí ó ròyìn ogun ò ní kú sógun. Ní sì ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni. Wò ó, wọ́n ní sọ fún ọ pé àní sí pẹ̀lú òkú rẹ̀. Má bínú para rẹ, má gbẹ̀mí ara rẹ. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ohun tó ń là kọjá yìí bá a ti kọ̀wé rẹ̀ ni. Ohun tó o nílò ni wípé kó o ṣe gírí. Àbó ò gbọ́, ìwé mímọ́ kan sọ wípé ó ní ṣe gírí kó o sì máyà le. Bẹ́ẹ̀ ni, èmi náà ń sọ fún ọ lónìí wípé ṣe gírí kó o sì máyà le. Ọlọ́run ọba mi ń gbọ́, kékeré náà ló kù kó o débi ọlá àti ibi ọlà rẹ̀. Tó bá wá para rẹ nísìnyí, ìsújàre rẹ̀. Ọlọ́run ọba mi ń gbọ́, tó o bá gbẹ̀mí ara rẹ, ìsújàre rẹ̀, nítorí pé ó jẹ̀bi láyé, ó tún jẹ̀bi lálìkìámọ̀. Súnmọ́ Olúwa Ọlọ́run ọba rẹ dáadáa. Ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀ lọ́sàn-án àti lóru. Ọ̀nà àbáyọ nù o. Gbàdúrà sọ́lọ́run ọba rẹ. Má mú dúdú má funfun. Bẹ́ẹ̀ ni, má ṣàmúlùmọ́là. Tó o bá fẹ́ jó sáká, jó sáká. Tó o bá sì fẹ́ jó soko, jó soko. Òsáká, òsoko, òun lọ́lọ́run ọba mi ò fẹ́. Gbìyànjú. Mo sọ níjọ́òní wípé Ọlọ́run ń bẹ nípa gíléǹtì. Ọlọ́run ò kájò ní kálígbà ayọ̀. Tó o bá lè gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba rẹ, ọ̀la rẹ ó dán. Wò ó, yóò dán, yóò láyọ̀, yóò sì lárinrin. Iṣẹ́ tán ni jẹ́ fún ọ lónìí nù o, wípé kó o má gbẹ̀mí ara rẹ. Ó dìgbà kan ná. Ire o. Please subscribe.